wá sọ fẹ́yìn èèyàn ni pé another battle open soon ó máa bẹ̀rẹ̀ nínú àwẹ̀ yìí náà la máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín àgbà mélòó la máa fi sáré bẹ̀rẹ̀ sínsìn. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bó tẹ́ mo gbọ́ wá. This is DG Naija. Don't forget to subscribe, like and share. Abolore ti fárígá báyìí o lórí rògbòdìyàn tó ń lọ láàrin àwọn Sego Nation àti MC Oluomo Nation. Ó ní battle line has been drawn o. Ìyẹn tẹ́ bá mọ̀ kẹ́ lọ rẹ́ǹtì wá gbàgbó sí iṣẹ́ ìfẹ́ bẹ̀rẹ̀ gangan ẹ wò ẹja gbọ́lẹ́nu Abolore ti fárígá báyìí. Wá sọ fẹ́yìn èèyàn ni pé another battle open soon ó máa bẹ̀rẹ̀ nínú àwẹ̀ yìí náà la máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín àgbà mélòó la máa fi sáré bẹ̀rẹ̀ sínsìn. So àwọn tẹ́ máa rent tó mọ̀rọ̀ sọ ẹ má gbà àwọn ajá tó wà o. Àwọn tẹ́ máa rent tó máa lè defend yín torí máa kó bò yín gan gidi gan. Orí Márúwá ni mo ti máa kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ máa kó bò yín gidi gan. Àníṣe kí ló ṣe ń jẹ́ kí Márúwá kó wà stand ẹnu pé mi ò sọ̀rọ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí ó fi àjẹ Márúwá gan. Ó fi àjẹ Márúwá gan ẹnu pé mi ò sọ̀rọ̀ èmi gan ń kamera ó ń dùn mí wọ́n yẹ ceasefire wọ́n hit àwọn ní Márúwá gan. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ Márúwá ti wà ní 60-40 bọ̀gbà tí Legacy ò sọ̀rọ̀ mọ́ wọ́n overshadow agbára yẹn àwọn wá ní 80-20 lórí Márúwá agbára yẹn wọ́n wá ṣáwà agbára lórí Márúwá yẹn gan. Bọ̀gbà tí mò ń jáde tí mò ń sọ̀rọ̀ yẹn ó ń ṣèkì ilẹ̀ ó dẹ̀ ń dọ́dọ̀ àwọn ìjọba yẹn. So Márúwá wà okay Márúwá ti di time láti ṣe kíni láti lọ. Bọ̀gbà tí Legacy ò sọ̀rọ̀ mọ́ wọ́n hẹ́ ti Márúwá padà. So Márúwá agbára Márúwá yẹn ó lọlẹ̀ wọ́n bo kíní yẹn mọ́lẹ̀ wọ́n bo mọ́lẹ̀ o àwọn bo mọ́lẹ̀ o àwọn náwó o ẹ gbàgbé o wọ́n náwó pa. Sórí ọ̀rọ̀ tí mo sọ wọ́n náwó pa tí bá sọ pé wọ́n náwó pa ó yẹ kó ti mọ̀ pé millions of naira ti lọ ni ó yẹ kó ti mọ̀ pé mi ò sọ̀rọ̀ 70-80-90 million kan ni mò ń sọ o owó ti lọ o lórí ọ̀rọ̀ mi láti lè cover ọ̀rọ̀ tí mo sọ. But now màá wá padà revisit ẹ̀ padà tó ẹ̀yin lẹ fẹ́ bẹ̀rẹ̀ ìjà má sọ fún yín pé ẹ̀yin lẹ máa ń bẹ̀rẹ̀ ìjà tẹ́ ẹ̀ nílé wò tán lẹ máa ń bẹ̀rẹ̀ nǹkan tẹ́ ẹ̀ nílé wò tán òun lẹ máa bẹ̀rẹ̀ a máa padà wá fún yín a máa kòbò yín padà ẹ wá rí. Àyàfi gbogbo àwọn tí wọ́n update fún Olúọmọ pé Olúọmọ máa ṣẹ̀wọ̀n yìí pé Olúọmọ ó máa kó vacate Àbújá kí wọ́n gbé Olúọmọ kúrò l'Àbújá gbogbo àwọn tí wọ́n update yìí àyàfi tẹ́ bá fìyà jẹ wọ́n torí pé ẹ̀yin lẹ rúfin ẹ̀yin náà máa ẹ mọ̀ gbogbo àwọn tó update yẹn gbogbo àwọn tó update yẹn mi ò fẹ́ dárúkọ kí má máa fún wọn lórúkọ ń bí tí ọ̀gá yín bá fẹ́ mọ̀ wọ́n tí Sego bá fẹ́ mọ̀ gbogbo àwọn tó sọ pé Olúọmọ máa ṣẹ̀wọ̀n pé ọ̀tá Olúọmọ ẹ̀wọ̀n ló máa kú sí gbogbo àwọn tó sọ bẹ́ẹ̀ tí Sego bá fẹ́ mọ̀ wọ́n nísinsìnyí Sego tiẹ̀ mọ̀ wọ́n ni already tí ò bá fìyà jẹ wọ́n Sego ló bẹ̀rẹ̀ wàhálà a dẹ̀ máa padà a máa kó fóun náà padà kóun náà wá di bó ṣe ń rí lára kóun bó ṣe ń rí lára kóun náà máa fìlì hìtì lára. So gbogbo àṣẹ dákẹ́lẹ́ ọjọ́ mẹ́ta yẹn everybody ò sọ̀rọ̀ yẹn kò láìkí àbí kò láìkí pé àwa nú àwẹ̀ o àwa nú ọdún o jẹ́ kí peace máa lọ o jẹ́ kí but ẹ láìkí wàhálà tẹ fẹ́ yẹn ẹ máa gbà padà. Ẹ pàdé mi lọ́la 10 PM Nigerian time a tún ti bẹ̀rẹ̀ padà nìyẹn 10 PM Nigerian time a tún ti bẹ̀rẹ̀ battle continue Legacy lèmi jẹ́ a tún máa bá mi pàdé. Thank you, God bless.